gbogbo agbálayé ètò tó sọ lórí káàkiri ètò tó ròyìn rẹ káàkiri báyìí báyìí ètò tó wáyé láti iléeṣẹ saka tẹlifíṣọn ìyẹn youtube channel iléeṣẹ alálùbáríkà iléeṣẹ ológo ìjẹ́ ìmọ̀lẹ̀tò tó sọ̀rọ̀ nípa ìtàn ẹ̀yà orírun ìlú agbègbè pàápàá jùlọ àwọn làmìlaka láàrin ìlú ohun tá a mọ̀ nípa wọn ohun tí àwọn èèyàn sọ nípa wọn àbí nípa ìlú nípa ẹ̀yà tó dàbí àríyànjiyàn tó dàbí wípé wọn ni wọn pé wọn sọ pé wọn ń gbé tí a lè fi ìdí òkodo rẹ lélẹ gbogbo rẹ làwa ti léde lọ láti lọ wádìí ṣe ìwádìí tó yè koro láti fi ìdí òtítọ́ lélẹ̀ ìjẹ́ mọ̀ tá à ń sọ yìí ó máa máa wáyé ní gbogbo ọjọ́ ìsinmi àní tí olóyìnbó ń pè ní ọjọ́ sunday káàkiri àgbáńlá ayé lẹ ti máa wò ó a èmi ọmọ yín náà ni ọmọ níbi níran ọmọ tó pọ̀ níye tí ò ṣeé fowó rà ẹ̀yin lójú elédùnmarè èmi náà ni tẹ bá ń gbọ́ ti bá ń sọ pé youtube ambassador tí wọ́n ń sọ káàkiri jẹ́ ń wí tèmi ambassador èmi náà ni èmi lọ́mọ tí ò ṣe é bú èmi lọ́mọ tí ò ṣe é rinfin èmi lọ́mọ tí ò ṣe é bá jà ẹni bá bá mi jà ṣetán láti rí ojú pípọ́n bàbá mi torí pé bàbá mi yóò wọ kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà bàbá mi lárúgbó ọjọ́ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ ǹjẹ́ ọ̀mọ̀ tá à ń sọ̀rọ̀ máa máa wáyé ní gbogbo ọjọ́ ìsinmi ohun kan tó nà yín ni pé ẹ subscribe sórí ìkànnì saka tẹlifíṣọ̀n mo dẹ̀ máa ṣe ẹ subscribe sórí ìkànnì saka tẹlifíṣọ̀n ṣe ẹ rí ọwọ́ tẹ fi ń subscribe yẹn èmi á máa wí pé àkànlò ayé ò ní mú yín lọ́wọ́ yẹn àṣe tí ò ní bá ó di méjì ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ibi tí ẹ ti mú ọ̀nà ọwọ́ yẹn jáde mo ní ohun tí ayé ń pè ní àgbàna ayé kò ní wọnú ọwọ́ náà ẹ jájọ pàdé ní gbogbo ọjọ́ ìsinmi ọjọ́ sunday ẹ fún ìpolówó ọjà bóyá ẹ fẹ́ ka kìtìwá gbé tí yín lárugẹ ẹ fẹ́ ka bá yín polongo ọjọ́ ìbí àbí ìkómọ àbí ìsìnkú àgbà àbí ayẹyẹ ìṣílẹ̀ ẹ lè kàn sí wa lórí ẹ̀lú wa 08061523858 máa tún pè lẹ́ẹ̀kan sí inú ẹ̀ tún mú lẹ́ẹ̀kan sí 08061523858 ẹ tí ẹ bá lè ṣe yẹn bóyá ẹ fẹ́ wá sí olú iléeṣẹ́ wa èyí tó wà ní nọmba 18 àjálì ṣì láti kalẹ̀ sí ní gbogbo ọjọ́ sunday ní ètò ìmọ̀ àjáde àní saka tẹlifíṣọ̀n ní iléeṣẹ́ alálùbáríkà tó ń pò kìkì rẹ̀ báyìí ẹ subscribe àṣẹ.